tàná tó tún dé o kò tí ì pèdè gbogbo ọlọ́yà ń pọ̀ sí o ó pèdè àrà tán gbogbo wọn dákẹ́ sírísírí Ọláyímíká tó tún dé o baálẹ̀ lọ́tọ̀ onítọ̀ba lórí ahọ́n rẹpẹtẹ bí Abíọ́dún bá pèdè àrà tí kò tó afàkànlò èdè fọ́hùn dídùn lára afàkànlò èdè fọ́hùn dídùn bí olóògùrò Ọláyímíká alédè níkùn bí àgbà ọ̀jẹ̀ Ọláyímíká gbédè òjòfé Abíọ́dún tó mú lẹ́nu ojú abẹ lọ ọmọ Ọláwùyí máa dára nìṣó àwa ń gbádùn rẹ bí òyìnbó ṣe gbádùn bàtà bí alágbàṣe ṣe gbádùn ilé tí ò kún àyà ti bẹ́ẹ̀lẹ̀ ọ̀fẹ́ sáré o. kábíyèsí olódùmarè. ọ̀gá ni ẹranko tó lóhùn ọba tàkúté jẹ́ o. ẹ mọ̀ tó ká alẹ́ lálẹ́ òní. ọmọ Ọláwùyí ńlẹ́ o. mo kọ́ lọkùnrin mo kọ́ lobìnrin mo kọ́ ọmọdé mo kágbàlagbà mo kóyún inú mo kẹ́yìn àṣẹ ẹ̀dí. ọmọ pẹ̀gàn lẹ́yìn Ọláyímíká Àyìnlá ìwà má bá wọn jà mọ́ o. níbi ìkóró àwọ̀ tí ń bẹ lábẹ́ ìníkó ti máa mú wọn. ọmọ Ọláwùyí sóòtún dé. mo ti dé náà nù. awúwo bí ẹ̀rú kọ́ àyín ó wúwo ojúlùmọ̀ lọ. o ṣeun. ikú mẹ́rin wá mọ̀lú bàbá ire Elédùmarè bẹ̀bòwò kó tó kí o kó bọ̀ ọkọ ọmọ lára ikú ń bẹ lóbò obìnrin tí ń pani. òpùrọ̀. Ọláyímíká o ṣé kò ní í ṣéwu lọ́nà ẹnu. kò ní ṣéwu máa nìṣó ńlẹ̀. ọ̀pẹ̀rán ọmọ ọlọ́rọ̀ agogo. ìran bàbá wa nu. sọnù ló mú kí wọ́n má fi lọ yó ìran bàbá yín ẹsẹ̀ gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀. bẹ́ẹ̀ ni. kòkó ló sọnù ló mú kí wọ́n má fi lọ yó ìran bàbá yín ẹsẹ̀ gbẹ̀yẹgbẹ̀yẹ ọmọgẹ̀rọ̀ gbọ̀dọ̀ ló bá sọnù ló mú ẹ má rán ẹlẹ́sẹ̀ wá o ẹlẹ́sìn ní kẹrin wá. bàbá yín ló fi ṣaya ní mẹ̀sí àgàn. o ṣeun. Ọláwùyí o. mò ń jẹ́ ọ. ọmọ ọlọ́pàá ńlá jomi tó ro ẹṣin ẹ̀yin lọ́mọ àṣìgbà lọ́nà tó mú ọmọ àbọ̀rọ̀ kò lówó lọ́wọ́. àwa nù. ilé ló bá wà kó wò dé. o ṣeun. ẹ̀yìn ìkùlé lọ bá wà kó wò dé. iwájú ilé lọ bá wà kó wọ̀ ọ̀kan lé. ìwọ sá máa júbà bàbá. ìbá bàbá mi lálẹ́ òní o. fúlẹ́ńgì àkàrà kò sẹ́lẹ̀yìn èrè. bá a bá dòde ìbàlá kọjú. kò sẹ́lẹ̀yìn bàbá rẹ̀. mo rí bàbá mi lálẹ́ òní. kéré lọmọ fi kéré. àrìndí àwọ̀ ibi tó o bá wà ilẹ̀ rẹ ni. bá tóbi ọ̀dà. ọ̀run rí rẹ bàbá mi. ọwọ́ tó dilẹ̀ ni wọ́n fi ilé ẹran bọ́ìsì tọ́ba dilẹ̀ ní rán kọ́ńkọ́sọ. òpùrọ́. baálé elétí oníṣẹ́ ń lọ lójú bá mi. ìbá gbogbo ajúnilọ lálẹ́ òní o. Àyìnlá o. mo júbà yín ẹ má jẹ́ ń tẹnu gbó bí ọwọ́ ń tèmi. lọ́mọ aráyé fi ń pò kìkì rẹ̀ nílé lóko ènìyàn tọ́ba ní ọmọ ló gbà ìpẹ́ òkú kì í rojú sanwó pósí o onítọ̀hún ò ní ráyé lò. ẹni bá ní mọ́tẹ́lẹ̀ yìí pẹ́. alẹ́ pọ̀n. èmi ni wọ́n máa jàkàrà wọn. wọn ò wá fújà wọn o. ariwo gèè òun lògùn náà tó bá bọ́ sómi ní palọ sóde ọ̀run. kò mọ òkun yọ. ẹni bá ní Ọláyímíká Àyìnlá ó mọ̀tẹ́lẹ̀ yìí pẹ́. wọ́n máa kú bájá tí gbó tòun tí wọ́n ti ń kú tòun tògbóró. wọ́n máa kú bágbó tí kú tòun ti bọ̀lọ̀bọ̀lọ̀ ẹnu ẹ̀. Ọláwùyí máa bẹ́ tó náà bọ̀. ẹni bá ní mọ̀tẹ́lẹ̀ yìí pẹ́sẹ́ èmi ni wọ́n rẹ́yìn onítọ̀hún láṣẹ Olódùmarè pẹ̀lú ìmùlẹ̀ àwọn tí Olódùmarè tó kólé àyílé lọ́wọ́. mo kí yín o mo kọ́kùnrin mo kóbìnrin mo kọ́mọdé mo kágbàlagbà mo kóyún mo kásẹ̀ ẹ̀dí ẹ mà tún ká alẹ́ lálẹ́ òní dáadáa kọ́ mo bá yín bí. aláfíà kẹ́ ẹ̀ wà bí ilé ńkọ́. àjẹjẹ́ ilé ńkọ́. aláfíà kẹ́ ẹ̀ wà bí. mẹ́múlẹ̀ yìí ó Victor ilé ńkọ́. ẹ̀ka alẹ́ o ṣèwọ̀n ẹ́mbásì àwọn èèyàn wa nílọrin àfọ̀jánu ẹ̀ mọ̀ ká alẹ́ Kẹ́hìndé Akíntúndé mo kí yín dáadáa o. Oyèlákin Wàlíù ẹ káàbọ̀ ẹ káalẹ́ ẹ káàbọ̀ sórí ètò láti. Adéyẹmọ Ayọ̀mídé ẹ mà káalẹ́ ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ òní. Ibo ni mò ń lọ lálẹ́ òní.
ibi tí mò ń lọ ò ní jìn ibi tá a lè yà ló lè fẹ́ pọ̀ díẹ̀. ẹ dákun bẹ́ẹ̀ bá ti ń darapọ̀ mọ́ mi lórí ètò ẹ máa bá mi share ètò yìí ẹ máa bá mi pín káàkiri. ẹ dákun ẹ bá mi ké sáwọn aládùúgbò yín kí wọ́n súnmọ́ mi lálẹ́ òní ká lè gbádùn ara wa dáadáa. ìwọ tó jẹ́ wípé kò síbi tó o ti lè jẹun dákun dábọ̀ súnmọ́ mi lálẹ́ òní. ìwọ ọ̀rẹ́ mi bó o bá fẹ́ gbẹ́ kòtò ọ̀tá mọ́mọ́ gbẹ́jìn àìbá mọ̀ ara alẹ́ ẹni lè jìn sí o. kí la tiẹ̀ ń gbẹ́ kòtò fọ́tẹ ẹni sí kí ló dé tá a fà wọ́n lọ́lọ́run olódùmarè lọ́wọ́. ẹ wò mí bá a bá wà nínú ìṣòro kan tàbá wà nínú làásìgbò kan tàbá wà nínú làásìgbò kan. ẹ má jẹ́ a máa wádìí ọ̀tá wa wípé ọ̀tá wo ló ń ṣe mí ta ló nítàn tó ń bẹ nídìí ọ̀rọ̀ mi. ohun tó ṣe pàtàkì tó yẹ ká máa wá òun ni wípé kí lọ́nà àbáyọ sí ìṣòro mi báwo ni wọ́n ṣe bọ́ nínú ìṣòro yìí bó ni wọ́n ṣe ṣẹ́gun ọ̀tá tí wọ́n rẹ́yìn òdì. n tó jẹ́ ká máa wánu ká máa wọ́ tẹ̀ ẹni bó o bá mọ̀ tẹ́ ẹ tó o mẹni tó ń ṣe ọ́ kí ló fẹ́ ṣe sí i o ló fẹ́ kó lójú àbí yóò kàn pa ọ́ dànù. ẹni tó fẹ́ sunjẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó tún fi po rárá. ẹ̀yin ọmọ àjèjì ẹ̀kan jẹ́ òye ipò nílé yìí ẹ̀kan jẹ́ òye pípọ̀ nílé yìí ẹ̀gbọ́n jẹ́ táwọn àbúrò rẹ̀. ìwọ ọ̀rẹ́ mi tó jẹ́ wípé o fẹ́ràn ìfà púpọ̀ púpọ̀ súnmọ́ mi lálẹ́ òní kó o wá kọ́gbọ́n. ọ̀dọ̀jọba nílé wọn ìwọ̀n fa. ìfà tẹ́ ẹ rí wọn a máa fani lápò ya. ìwọ̀n fa jẹ́ ìlàrírí. ayé mà ń bẹ èèyàn wà. bájọ́ la rí inú lẹ́ẹ̀rẹ́ sàádù àjèjì òdìta ní ọ̀rẹ́ ru ọba délé ọba èyí ẹ bá rẹ̀ sàjèjì so ní ibùnbù èpò ni wọ́n fi tẹ́ra wọn nílé ọba ọmọdé ìkíni yóò gbé mi ní àdúró ẹ̀sìn. Káyìndé Akíntúndé ẹ̀ka alẹ́ o. ti lẹ́kọ̀ọ́ ìdíje náà ara rẹ̀ sàádù iná bẹ̀rù kú ọmọ okùn oyè. àjèjì ó sì ó. Amsat Lukman ẹ̀ka alẹ́ Oscar ọlá ó mà tọ́jọ́ mẹ́ta. ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ òní Mike Adesina mo kí yín dáadáa o ẹ dákun ẹ máa bá mi ṣí àìtò yìí. mo ní ìwọ tó jẹ́ wípé o fẹ́ràn fà púpọ̀ púpọ̀ wọ́n bá ti ṣe àṣìǹbì kan tán pa màálùú tán dáná rẹpẹtẹ ìwọ ni wọn kọ́kọ́ rí mbẹ̀ tó mọ̀ ṣe yànsà ó jẹ́ wá kẹ́kọ̀ọ́ lálẹ́ òní. ẹlòmíì ti tipa bẹ́ẹ̀ tó jẹ́ wípé ìbá ìràwọ̀ tó mú wálé ayé wọ́n sì gbà mọ́ ọ lọ́wọ́ láti bẹ̀. aláǹkà ń lérí pé òun lè fọ́pọ̀ àkókò. ògo tó yẹ kẹ́lòmíì ó lò kó fi sọ̀rọ̀ ńlé ayé. lérí pé òun àràn wò. wọ́n sì ti bí oúnjẹ wọ́n sì ti bẹ̀ wọ́n fi gbà mọ́ ọ lọ́wọ́. kò lẹ́sẹ̀ kí. kábíyèsí Olódùmarè. lọ́la ìkàmùdún lérí pé òun lè jagun. ẹlòmíì ọjọ́ ìbí ni ó parọ́ mọ́ pé òun ṣe. ẹlòmíì lè ní òun ṣe ìsílé ni. ẹlòmíì tí ẹ lè dédé dá àwẹ̀ jẹ wẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní mọ̀dí tó fi ń ṣe. èmi ọ̀rẹ́ ni tí ó fẹ́ pa alákànṣe mi. wọ́n pẹran rẹpẹtẹ wọ́n dáná gọbọi. ẹ̀yàwó lọ́jà làkọ́bí rẹ̀ tẹ́lẹ̀ kàmùdù lójú ogun. àwọn kan wọ́n máa ṣe ìyànsá ń bẹ̀. wọ́n sì ti tibẹ̀ wọ́n ti fi gba ògo ọ̀pọ̀lọpọ̀lọ. wọ́n wàá máa sunkún pa àwọn ṣeéṣe kò lójú. àwọn ṣòwòṣòwò àwọn òjèrè kódà bẹ́ẹ̀ lómi bá pọn mẹ́ta yóò sọ ọ́ tì ní. kí ló fà á? ògo àmúwáyé rẹ̀ wọ́n ti ti bí oúnjẹ wọ́n ti gbà á lọ ni. kábíyèsí Olódùmarè. ẹja máa ṣọ́ra fún tá a máa jẹ. ó ṣe pàtàkì ó mà ṣe kókó. ẹ kẹ́kọ̀ọ́ lórí ètò mi lálẹ́ òní. ọ̀pọ̀ ẹ̀dá ni wọ́n ti fi bí oúnjẹ ni wọ́n ti fi gbà níràwọ̀ lọ. mélòó ni ká kà léyìn adépèlé ó pọ̀ lọ jàǹtìrẹrẹ. bí n bá ní kí n máa mú kí n máa sọ ojú mi tó lé ojú mi tó kò ológìní ni mí. bí n bá ní kí n máa sọ ìrírí mi odidi ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ méjì gbáko àá sì máa sọ. ṣùgbọ́n bí tí mò ń lọ kọ́ ọ̀run lálẹ́ òní bó bá wu Ọlọ́run Olódùmarè bóyá lọ́jọ́ míì ọjọ́ rẹ
wọ́n máa mú ìrírí mi wá lórí nǹkan tí mo wí yìí. àjèjì mi ò mú kó bódélé àjèjì mi ò mú. Maringola àjèjì òdì ẹlẹ́gbàá ọ̀pẹ. mo ní ìfúnra ló yẹ ká máa nílé ayé bẹ́ẹ̀ èèyàn bá wálé ayé tí ò ní fúnra inú wọlé. ẹ̀yin kọ́ yìí àfàìmọ̀ kó nítàn kó mọ̀ fọjọ́ ọlọ́jọ́ rọrùn. kàkà kí ìkúlẹ̀ kí èkú ọmọ abẹ́lé. bá a bá ti ń wá nífúnra lóòrèkóòrè ọpẹ́ mẹ́sàn-án à á béèrè ìrìn àjò ọjọ́ iwájú ẹni ní tí sọba ló. lọ́wọ́ àwọn awòyèròyè lọ́wọ́ àwọn onímọ̀ méjì òkè ìje òrèkóòrè ló yẹ ká máa ṣe yìí karùn-ún. ká má bàa jì sọ́fìn ọmọ ará ayé ni o ìkànnì fọba lé. ẹ kẹ́kọ̀ọ́ lálẹ́ òní sẹ́ ìkànnì fọba lọ́wọ́ ti fi ń gbálẹ̀. bá a bá ń ṣe báyìí olódùmarè ó sì máa kó ní yọ nínú ewu. ọ̀kan ní sọyìn tó dùn bí oyin fọba jẹ ọ̀kan lélẹ̀. mo ní kẹ́ ẹ gbẹ́ kòtò ọ̀tá mọ níwọ̀n gbọ́dákẹ́ kílẹ̀ tiẹ̀ ń gbẹ́ kòtò fọ́ta fún. kí wà ń fọ́ lójú ìpín náà di fún mi lẹ́kọ̀ọ́ èmi fẹ́ràn òkú. ọláyémíká àyìnlá mo gàtẹ́ ètò lálẹ́ òní dákun à. ewé oríjìn rèé o lọ́wọ́ mi ọ̀tún ewé ọ̀wọ̀ ń bẹ lọ́wọ́ mi òsì àbẹ́lẹ̀. n tí n bá wí tó bá kù díẹ̀ káàtó ẹ fi yá mi nì. dákun àjèjì òní. ẹ̀yin àgbààgbà tó ń bẹ níkàlẹ̀ ọmọdé ni mí n tí n bá fọmọdé wí ẹ dákun dábọ̀ ẹ bá ń fa gbàgbà n tí n bá wí tó bá kù díẹ̀ káàtó ẹ bá ń fi yòókù kó dódídí ni. ẹ̀yin abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ẹgbẹ́ mi sẹ́yìn ẹ̀ pọ̀n mí àtẹ̀wé àtàgbà aṣọ ọ̀bà ni mo mọ̀ wọ́. dákun àjèjì òní rẹ̀ sá o. àbẹ́lẹ̀ kò pọ̀ mí o. dákun àjèjì òní rẹ̀ sá o. parí ọlá bọ̀ mí lẹ́kọ̀ọ́. bàbá mi adémọ́lá ọládìran olúwo tìrẹ́gbà ọjà ní ìpínlẹ̀ ọ̀yọ́ ẹ̀ mà káalẹ́ ó sì bá yín lálẹ́ òní. mọ̀rọ̀ mi ni jóyè àrẹ̀sà. ìtú àtúnyọ̀ lẹ́gbìnrin. àrẹ̀sà látúkọ̀ ní mọ̀dẹ́ o. ọ̀kànràn-yẹ̀kú ní mọ̀dẹ́ o. kí lọ́kànràn-yẹ̀kú wí. iná òdì o. parí ibẹ̀ láti kọ́ra wa lẹ́kọ̀ọ́ lálẹ́ òní. ọmọláyé dágùn ní mọ̀dẹ́ o. àrẹ̀sà ní jóyè àrẹ̀sà. ìtú àtúnyọ̀ lẹ́gbìnrin. àrẹ̀sà látúkọ̀ ní mọ̀dẹ́ o. àrẹ̀sà jẹjẹ iná òdì o. àrẹ̀sà jẹjẹ iná òdì o. àrẹ̀sà jẹjẹ kí lọ́kànràn-yẹ̀kú kí ló wí kí ló sọ. iná òdì o. àrẹ̀sà. ẹ dákun ẹ máa bá mi ṣíà ètò yìí torí ọlọ́run ẹ máa bá mi ṣíà ẹ bá mi ṣíà ètò yìí dáadáa ẹ pín kálé ẹ pín kakò ká lè gbádùn ara wa dáadáa fún talẹ́ òní. tani òun pẹ̀lú tani òun pẹ̀lú tani òun pẹ̀lú tani yẹ̀kínní àjàó lélẹ́yìí tẹ̀ ń gbọ́ yìí ọba òun pẹ̀lú tani yẹ̀kínní àjàó láti ìlú Ṣakí pẹ̀lú tani òun pẹ̀lú tani. ọ̀kànràn-yẹ̀kú mo ní kí ni tó wí. òun pẹ̀lú tani ọlọ́run ọba òun pẹ̀lú tani. ẹ bára ó ní ìdíṣe bìrìkìtì ìdíjòkó lórí ẹni ṣubí láyé mi náà ṣe dánú rajini. èmi náà jí mọ́ kẹfà. àkìtàn ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àkìtàn dọjà bísí mi láyé ramanu rajini. Allahumma ya Rabbi sẹ́dí ẹ̀dẹ́ Muhammad mo gbọ́ gbogbo ọ̀rọ̀ náà. adíá fún ọlọ́kànràn èyí tí ń bẹ láàrin ọ̀tá láyé ramanu rajini. ọ̀rọ̀ tó dín náà kú. ṣe rí ọlọ́kànràn tí ifá ń wí yìí ọkùnrin òun ní ọlọ́kànràn tí ifá ń wí yìí Ṣéwù Kàdírù. Allahumma ya Rabbi sẹ́dí ẹ̀dẹ́ Muhammad gbọ́ ọlọ́run. ọlọ́kànràn yìí ó jẹ́ ẹnìkan tó jẹ́ wípé ó ní ìfúnra púpọ̀ àti àkíyèsí àti tani àti tantoni. ńgbò ó di sáà kan ọlọ́kànràn wá ń ṣàkíyèsí wípé ó dàbí ẹni wípé ọ̀tá fẹ́ pọ̀ lápọ̀jù fóun Sẹ́lá tó ti bẹ̀ kí gbogbo. bóun bá ń bá a lọ báyìí bó làwọn ọ̀tá òun òun ò ṣe ní borí òun Ànábì Muhammad wọn. Òun nìkan ṣoṣo ni yóò sì kú kí ni tọ́lọ̀kànràn wá ṣe. láyé mọ́. Sẹ́dí Àlùkálí àgbà. ọlọ́kànràn ó wá tẹ àwọn onímọ̀ lọ wípé ẹ dákúndábọ̀ ẹ gbà mí ẹ yẹ̀ mí lọ́kàn àbòwò bó ni wọ́n ṣe ṣe ọ̀nà wo ni wọ́n gbé gbà tí wọ́n fi ṣẹ́gun ọ̀tá tí wọ́n ṣẹ́tẹ̀ òdì. olówó ọ̀rọ̀ àlẹ́sẹ̀ lẹ́jọ́gù. Wọléwọlé kan owó gbangba lé ọlọ́run ọba. Kò sí ọlọ́pàá tó lè mọ́ ọlọ́run ọba. ṣé ẹ mọ nǹkan tí wọ́n sọ fún un. Yóò tó ti mọ̀ rí lẹ́jọ́. Àpọ́nlé ògùn là ń tó lè. wọ́n ní yóò borí ọ̀tá wọ́n ní yóò ṣẹ́gun ṣẹ́tẹ̀ òdì. Ẹ mọ̀ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́.
wọ́n wá ka àwọn nǹkan kan fún wọn ní kó tọ́jú àwọn nǹkan wọ̀nyí. bí ẹni tí fawọ́ rẹ̀ rándé. wọléwọlé tó wọlé. wọ́n ní kó wá ọ̀pọ̀lọpọ̀ irú. àdá ní àdá. àgbébò adìẹ 4 òun ni wọ́n ní kó wá. lẹ́yìn. wọ́n ní kó wá ọ̀kẹ́ owó 16 sí i. gbogbo nǹkan wọ̀nyí òun mà ló kó wá. lálàkà ọba tó dá gbogbo. ọlọ́kànná kó gbogbo ohun ẹbọ wá, gbogbo ohun ètùtù ńlọ́lọ́kànná kó lẹ̀ pátápátá. aláwùrà bí àjòkódèké mọ́sálásí. wọ́n wá kì í nílọ̀kan o. kábíyèsí rẹ̀ olódùmarè ṣe é mọ̀ pé mo ti sọ̀rọ̀ nípa ìkìlọ̀ wípé bí wọ́n bá kì wá ní kìlọ̀ ẹjẹ́ á máa tẹ́tí ẹjẹ́ á sì máa fi sọ́kàn. àyà wọn lọ́tẹ̀. wọ́n kí ọlọ́kànrà nílọ̀. ìdákùdá lọmọ ojó dábàá. wọ́n ní kó má máa jẹun lóde. kábíyèsí ọlọ́run. ìyá rẹ̀ dìbọ̀. wọ́n ní kó má máa jẹun lóde. wọ́n ní gbogbo òde tí wọ́n bá pe ọlọ́kànrà sí pátápátá òun sì ní kó rí wípé òun dá wọn lóhùn gbogbo òde tí wọ́n bá ti pè sí òun ni kó máa lọ. jẹ́ kí fàtí wọ́n bọ̀ rere aláwùrà bí ó fún wa lárẹ̀ máa rí gbẹ́jọ́. wọ́n ní ọbẹ̀ kan tí wọ́n ń pè ní ọbẹ̀ ọ̀sínsín. bímọ wẹ́rẹ́. wọ́n lòun ní kí ọlọ́bàrà kó máa jẹ. àwọn àgàn tí èyí bí ọlọ́run ọba rẹ̀ wọ́n lọ́wọ́. oníṣẹ́. gbogbo ìkìlọ̀ yìí pátápátá òun lọ́lọ́bàrà òun mọ̀ ọlọ́kànrà ẹnu mi àgò gbogbo ìkìlọ̀ yìí òun lọ́lọ́kànrà òun ló tẹ̀lé pátápátá. ààrẹ ìkótẹ bá fẹ́ kọ́ lẹ́tà sí wa ìjẹ́ ìdámọ̀ nọ́mbà. torí wípé kó tó di àsìkò tí ọlọ́kànrà tó lọ bá àwọn onímọ̀ wípé kí wọ́n yẹ̀ ń lọ́kàn àbòwò kó tó di àkókò yìí bí wọ́n bá pe ọlọ́kànrà sóde ọlọ́kànrà kì í lọ. ìdí adé sí mòkè síléèdì. ọ̀rẹ́ ní pa ni ọ̀rẹ́ ní ṣe ni. ìlábàárẹ̀ kó wọn gbọ́dọ̀ kó lálóde. ẹni ará àtàṣekú pa ò wọ́pọ̀. ẹ̀yin èèyàn wa. ogun inú ilé ní pé tìta kó wá jani. ààrẹ gbá ọmọ ní ẹran sọ lágbádá. ẹ̀gbọ́n mi Oyèfẹ̀sọ Abíọ́dún tó dé ẹ̀mọ̀ káàlẹ́. èèyàn wa. mo kí yín dáadáa ẹ káàbọ̀ sórí ètò. mo di ìbàdàn nìbàdàn mo ní ìbàdàn. wọ́n ní kí ni túmọ̀ àgbébọ̀ adìyẹ. ipò ẹ̀sùn. àgbébọ̀ adìyẹ ládìyẹ tó ti tóbi dáadáa tó ti pamọ́ tó ti ń sabiyamọ́. òun ni wọ́n ń pè lágbébọ̀ adìyẹ. ìbátan ló ṣògbó rò kí arówó dáró ẹ̀sùn mọ̀gọ́ ẹ̀yin èèyàn wa. àwa làá mọ lékè ọ̀tá wa o. kó wọn gbọ́dọ̀ pàkó ẹ̀mí ẹ̀sùn mọ̀gọ́ ẹ̀yin èèyàn wa. mo di bàbá rọ̀ kàkà obìnrin wọn kì í kakọ́ ẹ̀sùn mọ̀gọ́ ẹ̀yin èèyàn wa. mo ní lágbára ọlọ́run olódùmarè gbogbo etí tó ń gbọ́ mi àti gbogbo ojú tó ń wò mí pátápátá àwa làá mọ lékè ọ̀tá wa. bàbá wọn ará gúnrégé ọ̀rọ̀ tí mo rò ló gúnrégé ẹ̀sùn mọ̀gọ́ ẹ̀yin. apá ọ̀tá ò ní káwa o ọ̀tá ò ní rí wa gbèsè láéláé. tí fẹ́ràn wa ọ̀rẹ́ mi àlàó olókè. Adébáyọ̀ Adékúnlé ẹ̀ka alẹ́ o. eégún lálá ti parí ìjọ ọmọ rẹ nìkẹ́. ẹ̀gbọ́n mi Oyèfẹ̀sọ Abíọ́dún tó dé ẹ ṣé mo dúpẹ́. báwo bí òní ọmọ. mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọ̀gbẹ́ni Adékúnlé Fálétí. àgbàbọ̀ báyé bá ń jáyé ẹ̀ ní dẹni lẹ́lẹ̀ ẹ̀ ní dẹni ẹ̀yìn o. gidi abọ́ bẹ́ẹ̀ jà lá. mo dúpẹ́ lọ́wọ́ yín. gidi àdùkọ́jọ́ ọ̀run àfi. mo ní wọ́n ti lọ fẹnu bá ọlọ́kànrà jẹ́ ńlẹ́ ọba pé kò ní wá. èyí ló fà á tí kábíyèsí gangan tó fi wá rán àwọn èèyàn tó rán àwọn èèyàn sí ọlọ́kànrà wípé lọ́jọ́ ìbọrí òun fẹ́ rí níbẹ̀ kò gbúdọ̀ má wá. ẹ̀sùn mọ̀gọ́ ẹ̀yin èèyàn wa. ẹ má jẹ́ sáré pípọ̀. ńgbà tí ọjọ́ ìbọrí ọba tó pé ọlọ́kànrà mà yọjú síbẹ̀. ìràwọ̀ wọn. ńgbà táwọn ọ̀tá rẹ̀ tí wọ́n rí wípé ọlọ́kànrà wá bí kinní. ẹ̀yin èèyàn wa. wọ́n sáré lọ gba oúnjẹ ọlọ́kànrà. mo di bàbá. kábíyèsí rẹ̀ ọlọ́run. èdè nìyàn. wọ́n lọ gba oúnjẹ ọlọ́kànrà. ẹ̀yin wọ́n bu májèlé lúbúlúbú. dédé. wọ́n bù sínú oúnjẹ fún ọlọ́kànrà. àwọn ọmọ amúlé. pé ń gbòó bá ti jẹ́ ẹlẹ́kọ̀ọ́rùn ó polówó dandan ni. ọ̀tọ̀ọ̀tọ̀. kábíyèsí rẹ̀ ọlọ́run. ọlọ́run ní fi wá fọ̀tá mú o. mo di bàbá rà. apá ọ̀tá ò ní ká wa lọ́kùnrin lóbìnrin. ẹ̀sùn mọ̀gọ́ ẹ̀yin èèyàn wa. àwọn ọmọ làgbà yìí ọlọ́jà. wọ́n gbé oúnjẹ yìí síwájú ọlọ́kànrà. ìfọ̀bà làgbà. ẹ̀yìn kọ́ yìí kò tó ní owó lọ́wọ́. ọlọ́kànrà ó rántí ìkìlọ̀ tí wọ́n ti ṣe fún un. jẹ́ rárá àgbóso. ọlọ́kànrà ò fọwọ́ kó oúnjẹ yìí rárá. ọmọ yá bá. ọlọ́kànrà ò jẹ oúnjẹ yìí rárá. ìbárí ọ̀wọ̀n.
àrètí lè mọ̀ jẹ́ bẹ́ẹ̀. nígbò yá ìyàwó ẹni tó lọ gbóúnjẹ yìí fún ọlọ́kànràn ẹnẹ̀jẹ̀ lówó lọ́wọ́. ìyíhun ìyàwó ara àwọn tó fóúnjẹ sí májèlé yìí tó fi májèlé sóúnjẹ yẹnu mi àgò. kò tó ní owó lọ́wọ́. ó bá bọ́ síwájú ọlọ́kànràn ó palẹ̀ oúnjẹ tó ń bẹ níwájú ọlọ́kànràn ó palẹ̀ rẹ̀ mọ́ ó sì gbé fún àwọn ọmọ rẹ̀ méjèèjì wípé oúnjẹ rèé ẹ̀ máa gbé e lọlé. ọgọ́dọ̀ jẹ pẹ́pẹ́. ẹ̀dùn máa gbọ́. àní ẹ má gbẹ́ kòtò ọ̀tá bẹ́ẹ̀ bá fẹ́ gbé ẹ má gbẹ́ jìn ẹ tiẹ̀ má gbẹ́ rárá. mo di bá fún wọn. nígbà àwọn ọmọ yìí tí wọ́n gbóúnjẹ délé kó tó di pa àwọn òbí wọn wọlé wọ́n jókòó sídìí abọ́ oúnjẹ yìí wọ́n sì parí gbogbo oúnjẹ náà pátápátá. ọlọ́ta pẹ́ tí ojú mi bẹ́ẹ̀ ni gègéle lódò sọ̀yà. ìgbà tí sanyọ́dé. nígbà wọn jẹun tán làwọn òbí wọn ni wọ́n bá wọlé. odò mẹ́ta mẹ́ta. nígbà wọn wọlé wọ́n bá àwọn ọmọ méjèèjì yìí nídìí abọ́ tí wọ́n fi jẹun wọ́n ti kú. àkànṣe ẹlẹ́mìí ti gbà á. rọra. àkàn nígbà tí wọ́n. ìyàwó kégbe tó nígbà pé iná ọmọ jóun tí wọ́n mọ̀. gbogbo abiyamọ tó ń gbọ́ mi lẹ́ẹ̀dẹ̀ iná ọmọ ò ní jó yín o. wá dèlú àánú o. lágbára lọ́wọ́ olódùmarè ẹ̀ ní fojú sunkún ọmọ. gègéle lódò sọ̀yà. mo di bá. ọkọ ló wá ń bi ìyàwó rẹ̀ léèrè wípé oúnjẹ táwọn ọmọ jẹ yìí bó ni wọ́n ti rí i. ọgọ́ ẹ̀yìn àwa. kìí sí ọmọ lágòlú. ìyàwó ní ó wù ṣé bí oúnjẹ tí wọ́n gbé fún ọlọ́kànràn lójú agbo òun ló ń gbé nígbà tí ọlọ́kànràn ò jẹ́ ọmọ tí. ó nítorí òun ti mọ̀ wípé ọlọ́kànràn kì í jẹun lóde. ọ̀rẹ́ mi àjà náà tó ti rọ̀ sọ́lẹ̀ kí ọmọ tó dé. ọkọ káwọ́ mọ́rí ó jẹsẹ̀ mọ́lẹ̀ ọmọ àjòyè. ó ní ha òun sì fọwọ́ ara òun síra òun. ó ní oúnjẹ tó ń gbé fún ọlọ́kànràn májèlé ń bẹ nú ẹ. aláàjì àjà náà tó ti rọ̀ sọ́lẹ̀ kí. ìyàwó rẹ̀ dì í mú pé ha dáadáa. ìwọ ló pa òun lọ́mọ. ilé onímọ̀ àjọlọ́lá. mo di ó sì káàn lẹ́yìn ọ̀kan gbọ́dọ̀ sá fúnra wọn. ìwọ ló pa òun lọ́mọ. ọgọ́ ẹ̀yìn èèyàn. kábíyèsí olódùmarè ńgbà tí ọlọ́kànràn gbọ́ kí ni ilé òògùn. ìjó ló ń jó ayọ̀ ló ń yọ̀ àjòjì kì í bá wàhálà sábàrí òtẹ́rù. ó yin àwọn awo rẹ̀ ń yin fá. àjábàrí ọkọjà. ológun. ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn awo tó ń wí. ogun náà làwa lè jà mọ̀ so wọ́n bímọ. ìdí ṣe bìrìkìtì ìdí jókòó lórí ẹni. wọ́n bí ológun sísá kí wọ́n bí ìyàn dáadé o kò sọ́gbọ́n ọ̀rọ̀. àkìtàn ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àkìtàn dọjà. lógúnlógún. adé fún ọlọ́kànràn tí ń bẹ láàrin ọ̀tá. ní àjọ ń jẹ àjọ. ọlọ́kànràn kì í jọbẹ̀ kọ́bẹ̀ àfọbẹ̀ ọ̀sínsín. ẹ̀kẹ́lẹ́ rí ẹni lálẹ́. ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè ẹ̀là ìbọ ṣiṣẹ́ o. ajá ní mo rọ. ṣé ẹ ti rí bí ẹni tó ń lépa ọlọ́kànràn bó ṣe fọwọ́ ara rẹ̀ tó fi ṣera rẹ̀. àjọ sọ̀rọ̀ bá àjọ náà ẹ̀kẹ́lẹ́ rí ẹni lálẹ́. àkúrẹ́ ni níjànú ni o. bẹ̀rẹ̀ tó ké. ìbáṣe pé ọlọ́kànràn ò tẹ̀lé ìkìlọ̀ ni mo rọ ìmọ̀gún. pé kó má máa jẹun lóde. lálẹ́. bí mo bá pé ọmọ ajẹ́ ní mo rọ ní mo lọ àlọ́. alẹ́ òun lọ lé bàbá òun. ṣe mọ̀ wípé wọn ò bá yẹjú ẹ̀. jọ́gẹ́jì ẹ̀wẹ̀wẹ̀ jọ́gẹ́jì ẹ̀wẹ̀wẹ̀. ìwọ tó jẹ́ pé tó o bá ti dóde kó o má ti rò oúnjẹ ní yànsàyànsàyànsà bí ẹni pé nǹkan ń ṣe ọ́ ní mo rọ ní mo lọ àlọ́. ó jẹ́ ṣọ́ra rẹ. òun lọ lé ẹ̀gbọ́n òun ni. ibi oúnjẹ ibi àtẹnujẹ òun ni wọ́n ti mú ọ̀pọ̀lọpọ̀. ẹ̀wẹ̀wẹ̀ bí mọ̀jọ́ mọ̀mọ́ ayé ò ní mú wa o. ọjọ́jọ́ alẹ́. ayé ò ní fá wa lórí bí igun ò ní dì wá lókùn bí ọ̀gà. ó sì ní kí n ọmọ aráyé ò ní fẹ́gbà fún wa lóúnjẹ o. ṣàlàyé fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. ẹyẹ ló fẹ́ ní. akínsànyà Isiaka tó yẹn ká alẹ́ o. ọ̀sẹ̀ àgàǹgà o. ẹ ṣé mo dúpẹ́ o. ológun Cecilia Samuel ẹ̀sọ́fẹ̀lẹ̀ mo kí yín dáadáa o. amẹ́lẹ̀ tàṣe tálíkà àbìdíkà. gbogbo ẹni tó darapọ̀ mọ́ mi lórí ètò lálẹ́ òní tí wọn ò lè dárúkọ yín ẹ má bínú sí mi o nẹ́tíwọ́ọ̀kì ni ò gbórúkọ yín wá o ìtumọ̀ ya. nẹ́tíwọ́ọ̀kì ń ṣe bákàbákà. bí mo bá lówó lọ́wọ́ ìwọ̀n fẹ́ mọ̀ so àìlówó lọ́wọ́ ìwọ̀n fẹ́ mọ̀ so. ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi Bíọ́dún Ọláwuyì lórí YouTube bẹ́ẹ̀ ni mo sọ. ẹ lè fẹ́ pè mí tàbí ẹ ní kí n láti bá mi sọ. wípé ọmọ 090 54 99 402 090 54 99 402 ẹ sì lè kàn sí mi lórí email address mi olawuyi.abiodun@yahoo.com olawuyi.abiodun@yahoo.com. nọ́mbà tí mo fi síta WhatsApp nọ́mbà mi náà nù. lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè
bó bá di lórí ètò tó ń bọ̀ báwọn ẹnu dé lọ́mọ alẹ́ àmọ́ ẹ̀kẹ́ mọ́lẹ̀. olólùfẹ́ ètò yìí kan bá ìgbé kínní ọ̀hún. wọ́n ní wọ́n fowó lẹ̀ wípé kí n fi fún yín ní káàdì ìpè àjà ó ẹ lórí ọ̀fẹ́ láti jàǹfààní káàdì ìpè tó pọ̀ dáadáa lórí ètò tó ń bọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. àlùkì àmàlà. ẹ má wàá bínú sí mi o gbogbo èèyàn tí ọba ṣe dúró. lọ́jọ́ àbámẹ́ta tó ń bọ̀ yìí ń lọ́jọ́ sátidé ọ̀pọ̀ ń dà yín. ẹ ní lórí ọ̀fẹ́ láti gbọ́ mi lórí ètò ìrìn àjò ń bẹ lẹ́sẹ̀ mi ni nìkan lóminú. àjá àjò tí kì í jẹ́ kọ́mọkùnrin ó lọ́mú láyà àkọ́kọ́ láyé. káṣà àti ṣe Yorùbá ó má bàa parun náà là ń bá kiri lẹ́bọ̀ ni ẹ mọ iṣẹ́ rẹ. lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè bó bá tún di lọ́sẹ̀ tó ń bọ̀ a máa gbádùn ara wa dáadáa ẹ má fi àgùntàn. òfò Olódùmarè bẹ̀yìn ẹ má bínú sí mi o nítorí ayé. béwúrẹ́ bá jẹ lọ yóò padà sílé nítorí ayé. bágùntàn bá jẹ lọ yóò padà sẹ́ẹ̀dẹ̀ láyé ọ̀kan là wá. bọ́kọ́ bá roko tán yóò padà sí para ni ẹ bá bàdà bá roko tán a padà sórí gunlé kọ̀ọ̀kan láyé. ọwọ́ ẹ̀ ń jagun ẹnu kó má padà tó di ẹ̀yọ́ náà. ọláyími káyìnlá mo ṣe tán mò ń lọlé bàbá mi nu tó ta láyé. èmi a máa sọ pé ọmọ olómù ni mi ọmọ olómù apẹ̀rẹ̀ ọmọ olóró alágogo gẹ́gẹ́ ló. àsìngbà lọ́nà tó mu àwa lọ́ máa bọ̀rókò làwọn máa bọ̀rókò lówó lọ́wọ́ wọ́n ṣe kí ní ọ̀hún kàkàrà kàkàrà ayé yìí yóò ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run Lódùmarè tẹnìkan. n ò ní gbúrò aburú sí yín o ilé ayé ẹ̀yin náà ò ní gbá burú sí mi kò ṣe tẹnìkan. ayọ̀ àtàlàáfíà tí mò ń fi yín lẹ̀ sí lálẹ́ òní ayé yìí yóò ṣe òní wọn tó padà máa bá yín gbà mo bá padà dé láìpẹ́ láì jìnnà ọ̀bẹ ní bẹ́sù àtẹ́lẹsẹ̀ ayẹ̀nà kò ṣe tẹnìkan. ẹni bá ní mọ́bọ̀ wọn ò ní dé bá a. ẹ ṣayé jẹ́jẹ́ o ẹ ire o gbọ́ta. ó dàárọ̀ o oorun ayọ̀ là ó sùn. ẹ ṣayé jẹ́jẹ́ o ẹ má fara gbọ́ta. ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ẹ má fara lùgbà.